Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Oswobi. Àwọn mẹ́rin yìí, àwọn ṣì máa wà pẹ̀lú àwọn DSS. Ìdí ni pé wọ́n ní láti ṣe ìwádìí tuntun àti atótónu tuntun kó tó tú wọn sílẹ̀. Lóòótọ́ náà, mi ò tí mọ̀ bóyá wọ́n fa àwọn méjìlá náà sílẹ̀ àbáwọn mẹ́jọ. Torí mo gbọ́ pé nígbà tí agbẹjọ́rò fún àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ sùn rí, amúgbálẹ́gbẹ̀ẹ́ olóyè Sunday Igbòho, ó gbóhùn sókè pé àwọn DSS ò lè di àwọn mẹ́rin yòókù mú. Ìdí ni pé kò sí nínú àkọsílẹ̀ tó ń kọ pé àbí tán bá ṣẹ̀ṣẹ̀ tẹ̀ tún yẹn kọ tún ẹ̀kọ́ sí kóòtù torí ẹ̀ náà láṣẹ. Ṣùgbọ́n dàgbà wọn ti parí àti mọ bóyá wọ́n tán méjìlá sílẹ̀ fáwọn mẹ́jọ. Gbogbo wa ṣiṣẹ́ lọ àwọn ọmọ fi tọ́ ìlejì. Àwọn agbẹjọ́rò fún DSS àwọn ni wọ́n lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo gbà wọ́n pé àwọn yòókù náà ṣì ń jáde bọ̀ lẹ́yìn ọ̀kan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mi ò mọ̀ bóyá àwọn méjìlá àbáwọn mẹ́jọ àbí tani àti tani. Ìjọba ni Ada Justice ni kò tún sílẹ̀. Ṣùgbọ́n ó dà pé wọ́n ti ń bọ̀ wá sí tàǹsì. Barista pẹ̀lú mi, agbẹjọ́rò fún àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Sunday Igbòho. Àwọn náà ti ẹja gbọ́ tó ní láti sọ. Ó máa sọ̀rọ̀ lóyìnbó tó bá ti sọ́tọ̀ máa túmọ̀ gbogbo tó bá sọ sí Well, it's not a problem. Well, justice is the same thing. Justice is equal. What's fundamental for us is that these people should be given justice. We are actually here because of their liberty, and the court has granted them their liberty. So it does not matter what are the terms of the bill. What's important is that we have been granted the bill. I was very, very glad about it. You see, when you talk about justice, it's like a glass cup. When you put water in it, it's a glass cup of water. When you put wine in it, it's a glass cup of wine. When you put tea in it, it's a glass cup of tea. When you put Sunday Igbòho in that same glass cup, it's a glass cup of Sunday Igbòho. What is essential is that there must be justice for every citizen of Nigeria. And we are glad today that the court has confirmed this. Even listen to the work and the industry put into the ruling of the court, you understand that there's a need for some of most of our security agencies to quickly begin to learn the business of the rule of law. So we are very happy about the judgment. So are you saying there's an application of mediation? No. We don't need to vary the grounds of bail because the grounds are quite good and fantastic. What we are supposed to do is to quickly meet up with the required grounds so that we can quickly move on and this people can have their liberty quickly. All right, barrister ṣe sọ̀rọ̀ tán ní sìn. Ní tó dẹ̀ sọ ni pé àwọn dúpẹ́ pé wọ́n ti fún wọn ní bẹ́ẹ̀lì lọ́wọ́ báyìí inú wọn dùn pé wọ́n ti tú àwọn tí amúgbálẹ́gbẹ̀ẹ́ Sunday Igbòho tán mọ́. Wọ́n ti tú wọn sílẹ̀. A dẹ̀ gbàgbọ́ pé lẹ́yìn ìsìn máa wáyè láti tún bá a sọ̀rọ̀ tó bá ṣeé ṣe kí barrister kú bá wa sọ̀rọ̀ ní Yorùbá. Ara àwọn tó wà ń bí náà ní Sowore, gbogbo àwọn tó wá láti tì wọ́n lẹ́yìn. Ara wọn náà ni ó dẹ̀ ti bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n ti gbà wọ́n ní sórí ètò bẹ́ẹ̀lì. Òrùkẹ́ bá wá àwọn èèyàn tó máa ṣe bẹ́ẹ̀lì ẹ̀ láti lọ́wọ́ sí wọ́n lè jáde. Torí àwọn arábì yìí arúfin ni wọn láti lè kọ́ wọn jáde. Mẹ́jọ ṣáwọn méjìlá náà ni àbáwọn mẹ́jọ. Ó gba àwọn méjèèjì. Gbogbo àwọn méjìlá. Àwọn mẹ́jọ wọ́n fún ọ ní bẹ́ẹ̀lì ₦5 million. Àwọn mẹ́rin tó kù wọ́n fún ọ ní bẹ́ẹ̀lì ₦10 million. Wọ́n ní wọ́n mú yàn méjì wá. Àwọn tó ní tax
clearance odun meji wo n do ni tax clearance so ki awon lawyer lo ma se to ku ti ba ni pe ga sha me so pe asun o tun ni pe won pe won jade nitori awon ta n ba so awon ta n so ron pe awon telemuya bi dss ni won arufin ni won to fero arufin ni won all right let's show gidigo ati gbohun sunday so re to fin idunu re han nipa pe orire ton se nipa ati tu awon amogbalegbe sunday gbogbo sile awon mejila ibi ti ejo ohun wa lo ni boya ki to kuro ni bi ti n ba ni ore ofe barista das agbejoro fun awon amogbalegbe sunday go ma tiraka lati ri boya mo se ri ba soro to kuro ni bi sugbon ni koko ni kukuru ni pe ni kukuru adupe pe won ti ba ejo debi kan won ti gba pe kan lo wa awon ta si ta duro fun won won lawon mejo won fun won ni beeli million 5 awon merin beeli million 10 ni won fun won so bi ti aba oro bi tan ba ejo na de nisini e je sale oju wa barista barista pelu mi ale ko to le so fun wa ke mo pe bi that as bi te je ba si as ninu yarejo to se koko barista ba wa soro ko ba soro ka le gbo tule ohun to sele ninu yarejo won ti gbe won gba I'm sure won ti gbe won gba mo gbo pe won ti gbe won amugbalegbe ti gbe won gba ona eyan tan gbe won gba wole so ri won a le fi won han bayi lowo lowo bayi te ba fujo e ma ri gugu awon oniroyin gugu wa na la wa bi ka lu wa bi o se mu yo yin rejo so bo sugbon ma se ma turaka lati ri gbianju lati boya mo le ba so a to kuro ni bi sugbon bi bi ke mo se so awon meji la na ti fun won ni bele won de ni kan wa eni to ma duro fun won awon marun bele awon mejo won fun won ni bele million 5 ninu awon meji la awon merin yoku won fun won ni bele million 10 won se ni kan lo wa oni duro fun won eni to ni iwe tax odun meji ati be lo lati duro fun won so ibi ide oro ni pe won ti tu awon meji la sile awon meji la tan mu tan won ti gba won ti gba lati fun won ni bele a de gbagbo pe gbogbo ko ba se nlo lori bbc yo a mo ti so yin leti bakan na mo se mo se so fun yin mo ni lati sare lo wa barista ko to kuro ni agbegbe court lati ba so ko le fun wa ni hule koko ohun to sele ninu court nigbati awu ti ni ori ofe lati wa ninu re tori pe alejo la wa won gba ki gbogbo awa oniroyin ka wole nigbati ade la oro ti a ba ran tibita ti mu royin won gba ka wole laaro sugbon mo gbagbo pe barista o ye kan le ba wa so ni akoko iroyin ti akoko gbo ni pe won ni won to awon mejo won fi awon mejo le won mu awon merin oku si ma wa ni agbo dss sugbon ni pari ni akutan won ti tu awon mejila tan ku won ti fun won ni bele adegbagbo pe gbogbo eto to ye kan se lati ri pe bele won se ni awon to lati pe won gba bele awon ton ni oni duro to ye kan mo wa gbagbo pe barista pelu mi atawon ton gba nise won a gbera won a se ise won gege bi se won a seto won a lo gba bele na. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Uswobi.